temi kilo n sele mo ki kabo sori akotun eto to gbayi to gbeye la kakiri gbogbo agbaye lori Kilarigbo live tv nibi gangan ohun na la npe ni agbeyewo big brother Naija leyi to si bere logan ni ojo kokandinlogun osu keje odun 2020 oruko temi ni ay belo e je kin sare fun yin ni awon ti won je housemates ninu big brother Naija season 5 ele ti won pe akori re ni lockdown won ti lock won sile bayi e wo je ki sare doke lohun ti ba wa pada de ma ma fun yin ni awon ogun housemates niye ele ti won wa ninu big brother Naija house season 5 lockdown eyi ti mo ya ati ti pada sori agbeyewo big brother Naija lori Kilarigbo live tv ni bayi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé ó ti jẹun tí àwọn èèyàn ní orílẹ̀-èdè nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè áfíríkà kódà àwọn tí wọ́n wà ní àwùjọ àgbáyé gan wọ́n ti ń dúró the big brother Naija ẹlẹ́ẹ̀karùn-ún ẹ̀ eléyìí tó ń wáyé ní orílẹ̀-èdè nàìjíríà ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn ó dẹ̀ bẹ̀rẹ̀ ní ọjọ́ kọkàndínlógún oṣù keje ọdún 2020 gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan orúkọ tèmi ni ay bello the star boy presenter èmi náà ni màá mú wá fún yín láwọn ọ̀kan ọ̀jọ̀kan ọ̀rọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ nínú big brother Naija season 5 ní báyìí gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ wípé ọjọ́ kọkàndínlógún òun náà ni wọ́n bẹ̀rẹ̀ nínú oṣù keje eléyìí tá a wáyé pẹ̀lú bí ebuka ti ṣe ń pe àwọn tí wọ́n jẹ́ contestants ìyẹn àwọn olùdíje wọlé ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì léyìí tí wọ́n sì ń sọ̀rọ̀ nípa bí àwọn ṣe jẹ́ ohun tí àwọn fẹ́ kí àwọn olólùfẹ́ àwọn kí wọ́n máa retí nínú big brother Naija house season 5 ìyẹn lockdown edition èmi gan retí gẹ́gẹ́ bẹ́ẹ̀ gan ti ṣe ń retí nílé ó yá ẹjẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa fún yín ní àwọn tí wọ́n jẹ́ contestants nínú big brother Naija season 5 No. 1 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ ozo emena chukwu léyìí tí aka ń jẹ́ ozo òun náà ló jẹ́ ọmọ ọdún 27 léyìí tó wá láti ìpínlẹ̀ imo bó tilẹ̀ jẹ́ wípé arákùnrin tẹ́wé ó mọ́ra ní àgọ́ ara òun náà ṣe kíni ó ti gbórí wọlé sínú big brother Naija season 5 eléyìí tí wọ́n pè ní lockdown edition kíra làwọn nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa ozo nínú big brother Naija gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ ó nífẹ̀ẹ́ sí láti wà pẹ̀lú àjọ ti uefa eléyìí tí wọ́n ń darí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè aláwọ̀ funfun èèyàn ọjà alákọ̀ọ́kọ́ lára àwọn tí ẹ nílò láti mọ̀ ẹni ẹlẹ́ẹ̀kejì eléyìí tí mo tún máa fún yín báyìí òun náà lórúkọ rẹ̀ jẹ́ victoria adeyele aka v òun náà ló yí ó jẹ́ ọmọ ọdún 23 léyìí tí àwọn òbí rẹ̀ bí sí orílẹ̀-èdè ti united kingdom tó sì jẹ́ wípé ibẹ̀ náà ló ti kàwé v òun náà ló jẹ́ ẹni tí ó fẹ́ràn láti máa kọrin ó jẹ́ artist ìyẹn òǹkọrin ní báyìí v òun náà ti gbórí wọlé sínú big brother Naija lockdown edition season 5 ọ̀rọ̀ wà lórí v but tí n bá débẹ̀ máa ṣe kí ni máa já yín tán ẹni kẹta eléyìí tí màá fún yín báyìí òun náà lórúkọ rẹ̀ jẹ́ nelson nweren prince eléyìí táwọn èèyàn pè ní prince nínú house big brother Naija ẹ máa sọ pé láwọn ni prince yìí jẹ́ prince ló jẹ́ ọmọ ọdún 24 léyìí tí ó sì wá láti ìpínlẹ̀ abia prince òun náà ti ṣe kíni ó ti ń ṣe dáadáa ó ti ń ṣe bẹbẹ láti ìgbà tí big brother ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 19 oṣù keje ọdún 2020 lockdown edition ó ta lẹ́nu ó kọjú òṣì lórí Kilarigbo live tv náà lẹ́tí lè wo gbogbo ṣe ń lọ lédè yorùbá tá máa já yín tó ń gbé amen ẹ má gbé kúrò ẹyin tèmi ẹ jẹ́ kí n sáré fún yín ẹni kẹrin tí mo tún máa pẹ òun náà ni bolúwa ti fẹ́ adérọgbà aka lilo baby ọmọ tó mọ lára ni lilo òun náà ọmọ ọdún 23 òun náà ni nilo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé lilo òun náà wá láti ìpínlẹ̀ èkó òun náà ni nilo ló ti wá òun náà ti wà ń bẹ́ẹ̀ ọ́ ẹ ti máa rí lilo káàkiri bó ṣe ń lo gbogbo nǹkan sí àwọn tó ó ti ń lo ṣẹ́yẹ fún wọn ok ẹni karùn-ún tó wà ní No. 5 òun náà ni timmy sinclair tí aka ń jẹ́ Trickytee lẹ́ni tó jẹ́ wípé ẹni ọdún 35 òun náà ni Trickytee léyìí tó jẹ́ wípé àti ìpínlẹ̀ bayelsa òun náà ló ti gbórí wá sí ìpínlẹ̀ kombi láti wá kópa nínú big brother Naija season 5 ìyún ti lockdown edition ẹyin tèmi ẹni kẹfà òun náà ni lucy essien ẹ ti rí bó ṣe ṣerun irun rẹ pọn rẹsúrẹsú lórí
Lucy Essien here. Lucy Essien, on Tissier, on Mogondu, on Nani, Lucy Essien, late to see Wipe, at Sipmile Cross River, Long Gossi Shakini, Lotus Gori War, Big Brother Naija. Ain't a meet about in what Omotin Rekman, Lucy Essien, Lucy, on Eric Jamie, Roger number 7, Tasia Kiddwaya, Kiddwaya, let it to Jay on Modum Meta de Logo, only. Kiddwaya oh no eti mama ri ninu le irungbe kun resure okun bayi ni afi bi wo fajoda bo ikorungbo anu nu Kiddwaya ni oh o na wa lati ipinle benue o ni Kiddwaya ti wa eti mama ri o je arakunrin ele to je wi pe o lo mi lara o ni ge arakunrin ni isan Kiddwaya ni o wi pe bo ye wa nu le yo mo wire ogbo anything wire ebu eyin temi eh mo pe ina ti lockdown pelu awon to je lockdown edition ti Big Brother Naija lasiko yi any kejo oh my goodness and you got him mama kolo tori omo e Dorathy Bacho oh yeah it say me Dorathy Bacho no lo wa ni any kejo eleyi ti o wa ninu Big Brother Naija season 5 Dorathy Bacho no lo je omodun merinle logun lasiko ta wa yi to si wa lati ipinle Delta omode birin ma re wa po latana ti won tin soro Dorathy Bacho awon eyan san so Dorathy o ma ti lewaju o ma daju bo ti eyan po omo e na o ka won nkan to popopo o ko wa nu Big Brother Naija any kesan ninu Big Brother Naija house season 5 oh na ni Brace Nelson Chris Nelson leni to je omodun mejidi logbon te bari arakunrin ohun ti e ko yeri wa ni e ti damo o ko yeri se ti o serun ori arakunrin o rewa po Chris Nelson Chris ni ninu Big Brother Naija lati ipinle Enugu ohun na ni Chris Nelson lo ti wa bo ti je wi pe awon to ti mo tele ri won arakunrin o ma n jogidi o ni fe jo to si ti gba awon ameye kakakiri lori wi pe onjo na ni eni kewa eleyi to wa ninu Big Brother Naija House season 5 lockdown edition eyin temi se tun fe mo omo ile mixed blood ni o se kini o mix mo Naija o mix mo awon orilede miran ni apa orilede Africa tani mo soran pe ohun na ni Florence Wathoni and Yasi oruko e na ni e bo ti je wi pe ojo ori e wa ni omodun mokandi logbon eyin 29 ohun na ni Florence Wathoni and Yasi bo ti le je wi pe iya olomo kan ohun na ni Florence Wathoni but e ba ri Wathoni te ri Florence e le mo pe olomo kan ni pe iya olomo kan ni eyin temi bo ti le je wi pe awon obi to bi baba to bi Florence Wathoni omo orilede Nigeria ni lati apa ile Ibo amo iya to bi orilede Kenya ohun ni un si wa bo se je niyan latodo Florence Wathoni eni kokonla eleyi ti mama fun yin ti mama mu wa fun yin ohun na ni Tochuku Okechuku aka Tochi Tochi ohun na lo ti touch down sinu lockdown episode ti Bbnaija season 5 Tochi lẹni to je omodun mejidinlogbon leyi to na wa lati ipinle Imo ohun na ti wa ninu lockdown edition Big Brother Naija gbona fẹlu oya yin temi oya eni to wa ni eni kejila eleyi to wa ninu Big Brother Naija house fun asiko ta wa yi ohun na loruko en je Kate Jones eleyi ti awon eyan tun ma pe ni Katrina len to je omodun merindinlogbon ohun na lo wa lati ipinle Rivers ni orilede Nigeria te bari Katrina e ma mo pe o se kini nkan po o keep sibe Katrina no wa nu Big Brother Naija house eyin temi e lo ma mu awon ololufe yin lokookan ejeji leyi te fe ko wa ninu le Big Brother Naija lockdown edition season 5 eni ketala to wa ninu Big Brother Naija house season 5 lockdown edition eleyi ta soro npa ohun na ni Eric Akigbe Eric Akigbe leni to je omodun merinlelogun o gbori wole omo ti wa o lohun fe kini ohun fe gbe owo yen o fe gbe role nti e ni ohun ra eni to je eni kerinla to wa ninu Big Brother house Naija eleyi to n lo lowo lockdown edition ohun na ni oruko re je Ngozi Nlewedim lẹni lẹyìn táwọn èèyàn tún máa pè ní erica tẹ bá ti wá erica nínú house tẹ bá yà ti rí logo erica ẹ ti mọ̀ pé erica nìyẹn Ngozi Nlewedim ọ̀nà ló jẹ ọmọdún
mẹ́rìndínlọ́gbọ̀n lẹ́yìn tó ṣe wí pé ìlú United Kingdom òun náà ló ti kàwé ní iléèwé kan bẹ́ẹ̀ léyìn tó kọ́ nípa bọ́ ṣe ń ṣe screen acting ti get ẹ lọ wà. Oyá ẹ̀yin tèmi ẹ jẹ́ ká tún kúrò lórí Erica, ẹ jẹ́ ká bọ́ sórí ẹni tó wà ní number 15. Òun náà lórúkọ rẹ̀ jẹ́ Ezekiel Bright Osemudame Brighto. Brighto, òun náà ló ti gorí wọnú Bbnaija lockdown edition season 5. Bright, òun náà ló jẹ́ ọmọ ọdún mọ́kàndínlọ́gbọ̀n 29 years òun ni Bright, léyìí tó sì wà láti ìpínlẹ̀ Edo. Ẹ̀yin ará Edo, ibo lẹ wà? Oya ẹ tẹ̀dó sínú Bbnaija lockdown edition. Eléyìí tó ń lọ lọ́wọ́. Hey, ẹ̀yin tèmi, ó yẹ jẹ́ ká bọ́ sí number 16. Eléyìí ó fò fẹ̀rẹ̀, ó kúrò ní gbogbo South, ó kúrò ní gbogbo West, ó bọ́ sílé Hausa. Ẹ̀yin tèmi, oya number 16 òun náà ni Aisha Umaru, léyìí tí àwọn èèyàn máa pè ní Kaisha nínú house ńbẹ yẹn. Aisha Umaru lẹ́ni tó jẹ́ ọmọ ọdún 25 years ni Aisha, léyìí tó sì wà láti ìpínlẹ̀ Sokoto. Ẹ̀yin ara Sokoto, ẹ wọ Sokoto yín, kẹ tẹ̀lé Aisha, kẹ́yìn náà wọ́n ṣe kí ni, kẹ wọ fún Ibo nínú Big Brother. Brother Naija àgbéyẹ̀wò eléyìí tó jẹ́ lockdown edition òun náà ló lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Nigeria. Ẹni kẹtàdínlógún eléyìí tó wà nínú Big Brother Naija house lásìkò eléyìí tá a wáyé òun náà lórúkọ rẹ̀ jẹ́ Emo Bonuve Apofure, léyìí tí gbogbo èèyàn ń pè ní Neo. Neo bàbá òun gan ṣe kí ni ó nẹ́ra ẹ̀ wọlé sínú Big Brother Naija lockdown edition eléyìí tó jẹ́ ẹ̀karùn-ún ẹ̀ ní orílẹ̀-èdè Nigeria. Ẹyin tí mo mọ̀ pé ẹ ti ń ṣe kí ni, ẹ ti ń ní àwọn tẹ nífẹ̀ẹ́ sí nínú Big Brother Naija eléyìí lockdown eléyìí tó ń lọ lọ́wọ́ báyìí. Ẹ má gbé kúrò torí pé kí ni, wọ́n sì kú mẹ́ta eléyìí tá a máa fún yín tó máa fi pé ogún àwọn tó jẹ́ housemates tó wà nínú Big Brother Naija lockdown edition. Oya ẹyin tèmi, number 18 ìkejìdínlógún ẹni tó wà nínú Big Brother Naija lockdown edition òun náà lórúkọ rẹ̀ jẹ́ Tolani Sobajo aka Tolanibaj. Tolani ó kó gbogbo nǹkan wọlé o, Tolanibaj òun gan ṣe kán, ó ṣe tán láti lọ baj wọn mọ́nu lockdown edition ti Big Brother Naija. Tolani lẹ́ni tó jẹ́ ọmọ ọdún 27 òun náà ṣe kí ni, ó gorí wọlé sínú Big Brother Naija àti ìpínlẹ̀ Èkó òun náà ni Tolanibaj òun náà ló ti wá. Tolani, ẹ̀yin ti Tolani, óyá ẹ gorí wọnú lockdown edition Big Brother Naija, kẹ́yìn náà ṣe kí ni, kẹ lọ baj wọn mọ́ bẹ́ẹ̀. Óyá ẹni tó wà ní number 19 èèyàn tiwa ni ọmọ wa náà ni, òun lórúkọ rẹ̀ jẹ́ Ọlámilékan Agbélẹ̀ṣe aka Laycon. Òun náà ló ti ń ṣe kíni, ló ti ń kán àwọn oríṣiríṣi sí wọn lára nínú Big Brother Naija 5th edition eléyìí tó ń wáyé lọ́wọ́ ní orílẹ̀-èdè Nigeria. Ẹ̀yin tèmi, ẹ mọ Laycon náà, ẹ ti mọ Laycon ọmọ tó ṣe dada sórí yẹn. Laycon ó ti ń ṣe gbogbo nǹkan tó tẹ̀ ń kán sí wọn lára nínú Big Brother Naija house. Ọmọ ọdún 26 òun náà ni Laycon, léyìí tí ó wá láti ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ wípé Laycon tẹ́ ń rí yẹn olórin ni, olórin sèwọ́sèwọ́ tó bá ti di pé ká rap ni Laycon wà nbẹ, tó bá yẹ ká sing ni Laycon ṣe kí ni, ó ń gborí wọlé. Pẹ̀lú bá tẹ̀ ti ṣe gbọ́ngàn wípé Laycon tẹ́ ń rí yẹn ó jẹ́ akọ̀wé akẹ́kọ̀ọ́jáde léyìí tó sì gboyè ní ilé ìwé ti Unilag ní orílẹ̀-èdè Nigeria. Kí sì ló kọ́? Ó kọ́ nípa ìmọ̀ philosophy bá ṣe ń wòye àwọn ẹ̀dá philosophy òun náà ló ṣe kí ni Laycon kọ́. Number 20 gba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 gb
omo nengi en la son lati ano eleyi ti big brother naija eleyi to ti bere ohun na do tin se kini bo tin neng awon ti won wa ninu big brother house nengi lo je omo odun mejilelogun leyi ti o wa lati ipinle bayesa hey omo o wa lara awon ti won je awon ti won kopa ninu mbgn awon marun eleyi to leke ni mbgn nigba kan ri eyin temi ipinle bo mo ti so fun yin bayesa lo ti wa omo 22 years old ni nengi oya eyin ti nengi oya egbori wole Kilarigbo Live re agbeyawo Big Brother Naija pelu AY Bello lori Kilarigbo Live TV o ye je ka ma soro ka ma wo awon ti awon gbogbo bo se nlo ninu Big Brother house awon olojo olufe yin awon olo nse dada awon olokudi e ka to awon oni won se bakan awon olo mo jeju awon oni won doti awon olo mo awon olo
ewo orisirisi po ninu Big Brother House ele ton lo lowo agbeyewo lasan o na la ma fun yin lori Kilarigbo live TV lede Yoruba ede abinibi le to teyin teyin gbo ta wa gbo ti e se kini teyin na le se kini tele ko worin pelu wa e ma gbe kuro AY Bello the Starboy presenter lori Kilarigbo live TV.